àwọn ọmọ tó wà tí ò yé wa tó ń da yí dìrú mọ́ wa lọ́wọ́ a ṣàlàyé lára ọ̀rọ̀ yìí nìsín ìbàdàn bá ti kí mọ́ gúbì tán lọ́jọ́ tí ààrẹ bá parí ìjọ yẹn náà ni ẹdẹ ìṣòlókun náà parí òun ti bẹ̀rẹ̀ ṣẹ́kílẹ̀ tó mọ́ lóbi jáde pé òòrùn ní síwájú ọ̀sán bí mọ́gúrúbì bá ti dé dáa bá ti lè kí mọ́gúrúbì gbára dáa túnú ọjọ́ mi ti bẹ̀rẹ̀ òun dẹ̀ ti wà nù tù sílẹ̀ ló jáde pé ẹlòmíì alẹ́ ọjọ́ ta parí àwẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí mutí torí pé a ti tú èṣù sílẹ̀ alẹ́ ọjọ́ ta parí àwẹ̀ lẹ́lòmíì ti bẹ̀rẹ̀ ṣìná torí pé ẹni tó ṣolókùn tí ò fi rọrùn fún láti ṣe àti tú sílẹ̀ làṣàtú. yambagila tudiri kọli kọmọra wàlẹ lẹyìnlò sábì kùnà ha wàlẹ lẹyìnlò sábì kùnà ha wọn kò lò ń fi fàlàkì ẹsìnbà ó fẹ́ yọ òru jáde lára ọ̀sán mẹ́rin náà ni ọ̀sán ò ní gbáwájú òru láéláyé òru ni ó kọ̀kọ́ dé lọ́sọ̀ ó tẹ̀lé àwọn agbáwẹ̀ tán lálẹ́ ọjọ́ tí àwẹ̀ délẹ̀ bóyá mọ́kàndínlọ́gbọ̀n àbí ọgbọ̀n àṣetánì ti wá bẹ̀rẹ̀ ṣẹ́ gbogbo ẹni tí ò bá dúró ṣinṣin ó dẹ̀ ní ìpinnu pàápàá jùlọ lásìkò dá a máa ń wálé látọ̀ kọ́dírì bí àwẹ̀ bá ti kú mẹ́wàá mùsùlùmí tó bá gbọ́ kò ní yọjọ́ kan sílẹ̀ láì takú mọ́ ọlọ́run títí ọjọ́ yóò fi kásẹ̀ bí ò jọjọ́ kan ajọjọ́ kan bí ò jọjọ́ kan ajọjọ́ kan bí ò jọjọ́ kan ajọjọ́ kan ọjọ́ kan yẹn náà àárín ọjọ́ mẹ́wàá yẹn sí wa báwo la sọ pé mẹ́tàdínlọ́gbọ̀n ni gẹ́gẹ́ bí òǹkà àwọn onímọ̀ lọ́jọ́ mi ìbẹ̀rẹ̀ àwẹ̀ tó bá lọ ṣe ségesège ó ṣeéṣe kọ́jọ́ yẹn ti kọjá lánàá àbí kó lé pé ọ̀la ni àlàyé ìyẹn ìjà lọ yẹn báyìí ó ṣeéṣe kọ́jọ́ yẹn ti kọjá lánàá àbí kọ́jọ́ yẹn kó dẹ̀ṣẹ̀ wá dé lọ́la so ìsùn kéèyàn sùn pé o pé akú ti mọ̀ pé jọ́ báyìí àwọn tó dẹ̀dẹ̀ pín ayọ̀ lọ́jọ́ náà kí wọ́n wá bá lu ẹni bẹ́ẹ̀ lójú oorun wọn ni eléyìí ò ní ìdíyẹ ọlọ́run àwọn tó wà lójú fò tí wọ́n ń béèrè ẹja fún wọn àṣetán dáa sọ̀rọ̀ ẹ̀ ó ń sọ wa ní o ó ń sọ wa lọ́wọ́ ó ń sọ wa lẹ́sẹ̀ kò fìgbà kankan yọ̀ǹda wa títí yóò fi jò wá sínú ayanran bó bá dẹ̀ ti jùyọ̀ sínú ayanran yóò dé pa síbẹ̀ gbogbo ọ̀nà tọ́lọ̀ fi la ni olùwàṣẹ làwà lọ́wọ́ ṣètánù kẹsàn-án-ní-ká akọ́tí mẹ́ríkà. tọ́rọ bí ká lálẹ́ rí nàfàṣà kó ànáhùn. láàyò gbogbo ẹni tó bá sọ pé òun ò ní gbọ́ òun ò ní gbà ọlọ́run ó fi sílẹ̀ bẹ́ẹ̀ títí àbúrò fi gbalálejò torí pé ìgbàgbọ́ pẹ̀lú ọlọ́run tí ó wàá sọ dẹni tó dúró ṣinṣin ọlọ́run ní yànda fún un ẹnu sọ. ọ̀gá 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 ọ̀g
تقد على قلوبهم فلا يؤمنوا حتى kò sì gbàgbọ́ lóòótọ́ tí tó fi rí ya ìgbà tó rí ya yẹn tán ló tó ṣẹ̀ṣẹ̀ wáá tají torí pé àdéhùn tó lọ́wọ́n ọba tó gbá Musa ṣe tá a fẹ́ lò lára dúró sí ni wípé kọ́lọ́kọ́ni ojú ibà dẹ̀rẹ̀wẹ̀ túkù máa. Ìdájọ́ lọ́lọ́run gbé kalẹ̀ fún Musa gbogbo ọba tí ìfìránà ọba ti kọjá yìí ẹ̀ àtàwọn ọmọ ogun ẹ̀ náà ni wọ́n máa ń sátọ Musa lọ pé ìwọ Musa bá wa bẹ ọlọ́run pé kó jọ gẹ́gẹ́ bí ànábì ọlọ́run àti bí Musa ti burú tó ìjọ́mọ èèyàn yóò bọ́hun náà lálejò ní ọba ní ọdà kò burú màá bá yín bẹ̀ yóò sì lọ sáàyè tó ti ń bẹ ọlọ́run ló sọ pé ọlọ́run wọn láwọn ti gbọ́ ọlọ́run yọ̀ǹda wọn ọlọ́run náà wá gbélé Musa náà lórí pé ìwọ Musa wà ní ojú ibà dára wà túkù máa. Eléyìí tó wù yín lọ́wọ́lọ́wọ́ yìí ibi tó ti ń wù yín náà lèmi ọlọ́run ti gbọ́ mo ti gbà. Fẹ̀sìtẹ̀ kí máa. Orí lọ́jọ́ tó o ti ń wá sọ́dọ̀ ni òun má burú ẹ dání rí ẹ ti wá pé méjì ibi ẹ sọ̀rọ̀ sí ni ẹ dúró sí o ibẹ̀ lèmi náà dúró sí o àyíká mọ̀ wọ́n tún lè dé o. Fásitì Akíhìmá. Ibi ọ̀rọ̀ ọ̀pọ̀ yìí náà ni o dúró sí o ìsìnkọ́mọ̀ tá à ń wí láti ẹ̀kan náà nù ni. Ìgbà tí Musa dúró dédé pẹ̀lú ọlọ́run ẹ dákun jàmá ọlọ́run dúró dédé pẹ̀lú àbí òdòdó pẹ̀lú ẹ̀. Ohun tó fi ọlọ́run ṣe fún àbí ò ṣe fún ọlọ́run gbèníjà bí ò gbèníjà ìjọ ọlọ́run ti ẹ̀ fààyè sílẹ̀ kọjá jẹ́ ní nígbà ọlọ́run ọba ò ti fààyè sílẹ̀ kọjá jẹ wọn báwa náà bá rin orí pa mo bọ́ ti rìn gbọ́dọ̀ ti sọ̀rọ̀ ni ó ṣe tiwa náà ó dé ètò ọlọ́run kò dẹ̀ ní ìyípadà ẹ ní bí ìyípadà la mo bá dé lálẹ́kẹ̀lẹ́ mẹ́ta wà ìyípadà nínú ọ̀rọ̀ ọlọ́run ẹ ní rí o ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni máa sọ̀rọ̀ ní lòun ò sọ bẹ́ẹ̀ mọ́ ohun tọ́lọ́ wọn bá bá sọ ó sọ nìyẹn yóò lè máa lọ bẹ́ẹ̀ tá yóò fi dọ̀rùn. Pásítọ̀ kí máa. Ọlọ́ni ìwà àdàbúrò rẹ o ibi a sọ̀rọ̀ sí ni ẹ dúró sí o ẹ gbọ́dọ̀ yẹ o bí wọ́n bá tún rán yín sí ni ẹ má débi o. Wọ́n lá tẹ̀tẹ̀bí á ní sẹ́bí lálẹ́dí iná láyà lẹ́mú. Àwọn aláìmọ̀ kan ibi tí wọ́n bá rìn sí ẹ̀yìn gbọ́dọ̀ rìn síbẹ̀ o. Ọjọ́ wọn sì ní ẹ̀mí bá ní ìṣirọ́ ilẹ̀ lẹ́bẹ̀ẹ́. Ọlọ́run ní ẹ̀yìn ọba ní Israẹ́l ẹ wá dorí kọ ọ̀nà odò. Fati bá ń fìrọ̀ níwájú lòdò. Ìgbà tí ilẹ̀ mọ́ fìrọ̀nà bẹ̀rẹ̀ pé gbo ni wọ́n gbà. Ọwọ́ ajú ìfún ọ pé ọ̀nà etí òkun ni wọ́n gbà fìrọ̀nà ni ó tẹ̀ ti dá. Fati bá ń fìrọ̀ níwájú lòdò bá kò yẹ wà àdáwà. Fìrọ̀nà bá ṣa gbogbo àwọn ọmọ ogun jọ. Ṣé gbọ́dọ̀ ń bá fẹ́ pààyàn rẹ̀ ìlú kan wà lọ́nà ìgbádùn wọ́n ń pè ní ṣàwọ́npa wọ́n ya orúkọ jẹ́ ni ẹni tí ṣàyàn pa tí kì í ṣẹ́nìkankan ọlọ́run nìkan ni. Gbọ́dọ̀ ń bá fẹ́ pàdílé kan run àti ìyá àti bàbá mọ́tò kan náà ni wọ́n jọ wà tọ́mọ́ bó bá ṣe bẹ́ẹ̀ tí ò fẹ́ ṣẹ́wọ̀n kù yóò bọ́ ṣètò kí wọ́n wọ mọ́tò kan náà ni ló bá tán ìdí èyí parẹ́ nìyẹn wọn ò ní ṣẹ́gun ẹyọ kan ó ṣàwọ́npa nìyẹn tó ẹyin dẹ́yìn jẹ́ aráàlú ṣàwọ́npa ẹ lọ yí orúkọ yín padà ẹ lè ṣa gbogbo èèyàn pa lẹ́ẹ̀kan náà ẹ rẹ ni tí ó bọ̀ tí ó sálọ ẹ rẹ tó bá jẹ́ pé kì í ṣe bọ́lọ́run fẹ́ ṣàwọ́npa ńjọ́ náà ni gbogbo wọn ò ní kọrí sọ́nà odò torí pé gbogbo àwọn tí wọ́n fìyà jẹ àwọn bàbá israẹli pátá kò ṣẹ́gun ẹnìkan sílẹ̀ nínú wọn gbogbo wọn ni wọ́n kóra wọn jáde
ìpè ṣe bọ́nà òrò ni wọ́n gbà wọ́n ò lè rí mi kọjá ibẹ̀ láàka wọn mọ́ ibẹ̀ láàrùn wọn sí láì mọ̀ pé ọba tí máa dúró tẹni bá dúró dédé ń dúró dè wọn lọ́nà. Fatima fúnfìrà ọ̀hún wàjúnú dúbàkọ̀ yá ọwọ́ adé wa. Bí wọ́n bá ń lọrú òde bẹ́ẹ̀ tẹ́lẹ̀ fìrí ọ̀nà kì í tẹ̀lé wọn. Ẹ gbọ́. Bí wọ́n bá ń lọrú òde bẹ́ẹ̀ fìrí ọ̀nà kì í ṣe kí ni o. Ṣùgbọ́n torí pé òun la fẹ́ kó ṣíwájú àwọn tí ó parẹ́, òun ló wá ní ìdí wọn jọ náà. Ẹ̀tẹ́ ìdẹ́ ẹ̀dẹ̀rọ̀kẹ̀ wòlé wọ́rọ̀kọ̀. Wọ́n tẹ̀lé wọn ní ti ìbáwọn ṣọ̀tá àti ìgbẹ́rùgbọ́rí bágíẹ́. Wàdéwà. Wọ́n kọjá wọn. Wọ́n tún bá wọn ṣọ̀tá nílé. Wọ́n tún bá wọn ṣọ̀tá níta. Ẹ̀tẹ́ ìdẹ́ ẹ̀dẹ̀rọ̀kẹ̀ wòlé wọ́rọ̀kọ̀. Títí wọ́n fi wọnú odò náà lọ. Kọ́lá máa ń tó ẹ̀lẹ́ òlẹ̀ ìlàgà ìlàlẹ́dì ẹ̀bẹ̀lẹ̀ ti bí ìbẹ̀lú ìṣẹ̀rọ̀ yìí. Àdúrà tí Musa ṣe níbẹ̀rẹ̀ ẹ̀wọ̀n mi tó gbà sá. Kọ́lá ìsìnkọ́mọ̀ Musa ìdúró ṣinṣin rẹ̀. Òun gbàdúrà ni kò mọ bí ọlọ́run ó gbà sí kò dẹ̀ mọ ìjọ ọlọ́run ó gbà. Bíyàn bá dúró déédé pẹ̀lú ọlọ́run gbádùn ò bá gbà láàárọ̀ yóò gbà lọ́sàn-án bí ó gbà lọ́sàn-án yóò gbà nírọ̀lẹ́ bí ó gbà nírọ̀lẹ́ yóò gbà lálẹ́. Ìwọ sáà ti dúró. Dúró bó ti tọ́. Dúró bó ti yẹ. Tó o bá ti dúró bó ti tọ́ àti bó ti yẹ. Òtọ́lọ́mọ bá ò tí ì ṣe yẹn yóò padà ṣe náà ni. Ọlọ́dọ̀ mi ọlọ́run láyé ọlọ́run nìkan ṣoṣo tó wọ́n á.